eja nla gidigidi gba gba lowo wa gba ni ojo toni ejo ki awon ara le fi le mo pe eja nla gidi ni owo wa ba ejo je ki gbogbo aye ko ti akoko gbohun ina ya to lori ti wa ka mo kuro o lori wa ka mo kuro faji ni ya to otito mo so otito ni mo so pe ye bi o ki so ni go o sa won ni go otito ni mo so otito ni mo so otito ni mo so wi pe ye bi o ki so won ni go yi omi wewe se eh ga yi omi wewe se pele o okun babinu ko ni le wo mo sabati binu ko ni bebe o inu wa dun mo se gbohun yen ejo toro lowo because we are thinking about e je ki awon rale e je kan gbo oruko yin gangan na ka tun ko tin ni oruko temi ni Alhaji Alamu Bonanza opa je Fuji K1 extension opa je Fuji ejo ki lo de gba fi kokko yo K1 extension eni be je ka gbo ara ye e je kan ko mo na K1 extension la yin di ade olu aye Fuji gbogbo wa patani ni seyin o asiwaju lo je oninu o ni Fuji ni Naija sera laji wasiu Ayinde ba ti mi ti korin ara mo wa like ni Alhaji ti mo fi pe gba won so Alhaji wasiu Ayinde is my mentor so anytime ti mo ba ki ma binu nu let ma gborin Alhaji Wasiu Ayinde inu mi ma do so that's why ti mo fi mura mi K1 extension because oruko e o se girigiri o se mora won ejo a ti n gboruko e tipetipe o yen Alamu Bola tipetipe temi ti mo yin ale mo ti mo yin nisin over 25 years ago even though about close to 30 years mo ti n gbo ogun o le da si te pe lati bi almost 30 years ti mo ti n gbo yin yen te pe oruko yin ni e o de se n wa lo be ni to n wa lo be because gbogbo osun gbogbo yo se wo osun wo ekiti gbogbo southwest ye oruko e down o de n lo be ni ogun o le da si na ise olohun oba ni o dadaba lo n gbon ko le gbon tele duma re oba to ni ile aye o toro olohun lo da mi si ile aye o ti mo mi tele o ohun ti mo wa je ni ile aye in ti ma je ni ile aye ilaye le duma re ni mo fope fun sere mi emi na ko ye mi ti n ba loye mi ran ni pa because ise orin ekun lo je fun mi once ti mo ti n wo asiwaju mo ko ma n wo Alhaji Wasiu Ayinde bo se n gbe igbese so igbese ipe lemi na n gbe kodo ipa Alhaji Wasiu Ayinde ore le ri and I'm very sure bi mo se n lo mo pe kankan mi se abe eh ṣugbọn oṣogbo yen ni a le sọ pe basin yen je ka wo mo gangan pe basin gangan lo ṣogbo because am I go through the southwest you know latin boy ba se n gbọn America na la n gbọn London la n gbọn throughout the world but oṣogbo yen je ki gbọn yen ko fi mo pe jo won basin yen je ko mo dada se ro ṣogbo ya o je ilu ti mo dagba si to to omo bibi ilu Ibadan ni mi ni omo Ibadan ni amo omo bo ni Ibadan gangan ni omo bo ni Ibadan ni omo jagbo ni Ibadan ni o jagbo nbe yen omo jagbo omo le akilabi omo jagbo so ko ti wa de wa ni arulogun ni arulogun ni ojo ta ba lo sona yo ni be yen arulogun ona bi site ti wa na ni ada but osogbo ni mo dagba si so mo ti kuro lati ibi osogbo mo n travel kuro ni Nigeria ti n ba para de awon ore a ni pe ki n je ka ki n gbese ki n gbese tabi ba osogbo yen o pe mi lara mu tori ilu ta ba ti kọ lesi ta bẹẹni ẹba ìgbà ta tiẹ dosogbo yẹn ta de ọdọ yin ta ri pe nkan jankanjankan ta ri mọtò náà lọ jankanjankan ta ri ilé lọ jankanjankan infact ẹ ti gbé nkan ṣe ó ṣe jẹ pé àṣírí wo ló wà ní iṣẹ music Wasiu Ayinde yẹn tó fi rẹ gbogbo yẹn tó bá lọ ní ìlànà Wasiu Ayinde yẹn gbogbo yín ẹ máa ń gbé nǹkan ńlá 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 ṣe àṣírí wo gangan ló wà láàrin
talaso kini I don't know gbogbo ta ba tin se talaso e ma se nkan la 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 ejo je ka eja asiri eje ka fi ya na ka na ba le towo nu e adua kan soso tin magba oluwaye aye ma sha mi ni pe ko pe fun wa oluwaye yo ma jesi olori omo ba gbogbo jebuland ka fraternity ile toko worldwide ibaye aje ayinde mi wa si se baye o se ara laju wa swade albarika po lara baba yi albarika po lara won mo de man study gbogbo eni to n gbe igbese lati ma mu baba yi ni mentor se n ti o nla albarika inu awon ti mo afen to ba para seri mo wa emi na ko koko ye mi mo ma to ya won get pe laju wa swade every blessed year talaji ba lo si mura o ma mo po lenu o ti sadua o ma sha won la ma sadua gbo awon to ba tin lo ipase awon awon fe ko lalubarika arubaka yen de se kini o se gbo pada de bi le joran joran moto lo bi melo kan nu ogba awon ipogun le nda si olorun ati pe lowo olorun ba o dupe o gbo ni to ti wa loke ko ni wale re ara ejo kini e tun ro pe e popo lowo Shamu, I just saw this record lot to go see. Now I want a record that you said that. And you can't go no one be middle for any way, no, and you can't go no one by Catalan way to go no. Lower low by. Yeah. I go record can low by. I go any movie train. Movie train. Movie train. But I want record go cannot what I say saying. And the menu bar. I at the Galaxy. Galaxy. At the quality. At the my fans. My fans. So, at the bebe no. Don't shiri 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 shiri. Eh, Baba, you must have looked. Baba, no she Jesse, you know. I'm going to have to go. Tip by tip by. And looko. Eh. Ah, orange ni moleku. Mole tu je bi duzam. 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 I want to learn it, learn it, learn it. No journey to wa. I just get to my learner. I just take you buy my equipment. BEBETO worldwide TV. You want buy it? Go here. Just can you know more equipment? Come out with BEBETO worldwide. What are they doing? YouTube. BEBETO. We are married. She am. I show. BEBETO worldwide. Only come out. Don't be worried. I want to be here. Don't be worried. Gbogbo eni ti bebe to gbagbamu gbogbo ona sori ire ton lalu barika ton ra moto momo to ti won lo silu London lo Canada lo America bebe to ile aye re ku barike o se go e ma wo bebe to worldwide o wulo go o e ti ba wo e no ma e test e o o ni alubarika e se go thank you.